glory Olorun Mustafa o lo mu mi se bi oba Olorun Mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere pe bawo lo se je emi mi mo la siri e wa ti mo fi sako igbala Olorun Mustafa o lo mu mi se bi oba Olorun Mustafa o lo mu mi se bi oba Olorun Mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere pe bawo lo se je emi mi mo la siri e wa ti mo fi sako igbala Olorun Mustafa o Olorun Mustafa o amu ese bi oba Olorun Mustafa o amu ese bi oba igbagbo ni ko ni wa se oba je ki Olorun alaafia ki o wa pelu gbogbo eniyan to ngbo won mi ni oni ojo agbara ojo Friday mu ra oro ayo oro agbara oro isegun itusile ati dande si inu aye re loruko Jesu oya ko gba ijoba amen ki aye re ko nituma amen ogun oni ja omo amen oro re ma dayo amen leri ase fun amen wa wonu ogo lo amen wa korin tutun amen wa dun ninu amen wa adura amen Jesu oluwa wa amen oruko mi ni apostle doctor SMO Mustafa JP baba sebi oba lati ijo Seed of Golden Church Land of Reality sebi oba bus stop Barimu Idiobi airport area ni ilu Ibadan ile sale ri kan o ile sha for Christ 2021 open air crusade apostle SMO Mustafa baba sebi oba wonu ile sha wa otia lagbara mo gbadura fun gbogbo eyan to ngbo mi ta ba ri owo to ba ririn ajo mo ju ojo oni abi oju alaare ti won da o lamu loruko Jesu eje odagu ta pare amen ko ra anuba amen Jesu oluwa wa amen e ka bo si agbala ala a ala akoko ti o wa nbi obinrin lo lala na o ni loju ala ohun ohun lala pe eni to mo nba won serun ni oju aye o wari eni yen gan loju ala o wa ba tu gbogbo irun e o de tun se irun mi le ni ori iru eni be to ri yen pa mo ni won kan aya re gbogbo eyan ko lo dara tun ma ba yan serun irawo mo nba irawo mu irawo ma ta ko irawo sugbon irawo ti e ba ti e mu mo serun re ni odo re itori se ni eyan ja si eleyi ni ko le gba bode fun o loruko Jesu ogun aye oni bori e amen enikan lo ma nlala loju ala re o ma ri pe o pon mi loju ala na o ma ri pe o ma ru igi o lo ti ma nlala e nigba gbogbo in tin sele laye re na fi han o omi to pon tumo si ibukan igi tumo si asedanu so ise otani to ba nse to lakojo o ti gbadura to o to ba gbadura agba ti mu ki iwo ku ma ru igi ni oju ala ogboro bagbara yen wi ma ka sam 18 so mi to warm ko ma fi we ni alaale ko ma fi uri ba mu iwo ma se ko ba le je esegun fun o loruko Jesu wa bori ogun amen obinrin ni oko lo lalaye pe o je nikan lo wo loju aye igba to wa doju ala re o wa pade ni na o wa fun ni 400 naira 400 naira lo wa fe niyan loju ala iyen ni pe ko foka bale asiri e ma bo lati san gbese ti o je ene na so ko fokan bale
loruko Jesu gbogbo en ton gbo mi iranlo wa dide faye amen elomi lala olohun ri ore ohun bi ore aladugbo lo je si ohun loju ala e o wa ri eni na o gbo omo won pon obirin lo lala obirin lo gbe omo pon ore si ni ore adugbo omo to bi ni lo gbe pon loju ala olohun ma nki gba kini o ki ko dahun gba keji ko dahun igba keta kakaki ba ti ba fi da lohun o ko ji pada ni o de binu lo kuro ni iwaju e iru eni be sora daada pelu iru eni be ko mo ba babode fun o o lewu lati ma bare ikilo ni ala mo ntoyan ni e to ba wa ni eti lati gbo ko gbo ti emi so fun awon ijo ala o ki ko bayan se lo ma ntoyan sona fun enti o ba gboran mo wa gbadura ni oruko Jesu ti Nazareti ogun aye oni bori re gbogbo abiyamo ni ko sami mo gbadura gbogbo en to ba fe gbagbode fun olorun omo loruko Jesu orun ba won wi amen gbadura amen Jesu oluwa wa amen olorun Mustafa ni o lalabaro wa sore imajesi kile oni o potosu olorun to po ni ipa to de lagbara e yi pada ri e de le yi pada oro yin duro lele ijoba re o duro lele adagba mo paro oye arugo ojo olorun agbalagba ina hi ha ti gbogbo aye o le pa olorun mi ti o yi pada mo gbadura fun gbogbo ti to n gbo mi ni oruko Jesu ba mi ya won lenu amen Jesu oluwa wa amen Oluwa lo ran mi si opolopo eniyan laaro yi. Oluwa ni so fun oko omo kanju. Oluwa ni so fun oko omo kanju ni nkan bi ago meji ni oru. Ni Oluwa ko si mi pe ki so fun awon eyan o ki won ma kanju. Kini nto nse lowo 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 bayi. Kini nto fe se ki lo fe dawole egbe wo lo fe wo. Egbe buburu bayi warere je awon wo lo fa darapo to le boruko re je to le bo la re je kilo le to nwo en to wa loke se wo man to bu loke ile aye ni agbara olorun a ma gbe ni soke opolopo a ma goke fun ara won ni oniru wona ma se wo ago alago si se wo re mi ma wo ago alago akoko lo gbogbo akoko ti re nbo nipa ti akoko re ba de yo ya o lenu mo kanju ju akoko re lo enikeni to ba gba ona eburu to ba doke aje para oke ni tele ohun lo kan kanju fokan re ba le tori eru mo ba mi nipa ti ba nka iwe mimo awon kan to ba nso nipa awon eniyan buburu opolopo edariyan won le pe nikan leku kan fi ya je nikan lati fi jaye o lewu die ni suru de olorun re gbo ti job wi iwe job ori ogun ese karun e o soro to ni agbara e ba mi wo mi mo kilo wi pe aha ori ayo eniyan buburu ori ayo eniyan buburu ika odaju iru awon be olorun ayo won yes igba kukuru ni igba kukuru ke pe igba kukuru ni ori ayo won won le ma yo leni won le ma yo kini won ma do to ba je eyan buburu ne bibeli pe igba kukuru ni ori ayo ti nko lowo yes ati pe ati pe ni iseju kan ni ayo agabagebe iseju kan pere ni ayo awon alagabagebe ni so ri pon da o lewu to gboro ronu si dada ki won to introduce e si ona ti ko dara ona kan ni to ka sorun ona na de apopo gbo ni ona na to lo si orun apadi kiye sara mo ba ojo iwaju re je tori pe itoju to ndoju ko wahala to ri lowo lowo boya lori omo ni boya lori aya boya lori oko boya lori ise re ni ota ti fi itoju ka de wu ba o itoju yo ku o to e ti ku o o tan ni na wu lo fi die mule pe itoju yen pe yo tan pe itoju yen pe yo kuro pe okan re yo papa balẹ ejawo na humu ori kini e lawo a wa lo si ese ikesan bon to so nipa iponju ti nbe lowo lowo yes kini e yin gbero
si Oluwa. Kini kan ti won gbero si Oluwa? Si o fe yi pada ni. So o fe pada leyin adura ni. So o fe pada leyin Olorun ni. Ki lo gbero lowo lowo lowo. Ma gbo to sele o. Yes. O se parun di ope. O ma se parun di ope. Yes. Iponju ki yo dide larin keji. Sori iponju yen ko le dide ni ba keji. O de ma wole. To ba ti wole o sade o pelu e pe iponju ki yo dide ni igba keji to ba ti wa leyin Olorun to nba Olorun riri ajo to duro ti to ngba dua so ri awon elebo won soro kan oni no condition is permanent condition ti o te Olorun yen ko le permanent o ma lo pori po fe wa ni to ba fe wa a pada fe danu igba alaafia nbo igba oro nbo ifokan bale nbo ibu ko nbo to ba po ti dide ri won ti ja obo fokan bale Olorun to gbe dide ngba ni ohun na lo tuba to gbe dide ma wa ona eburu to ma gbe osoke ta wa ja obo ta wa gba o la re je e to buru ju ni pe a to wa ba orun je oni sam o fi wa lokan bale gidigidi Psalm 37 I will the same verse 37 Psalm 37 verse 37 titi de isale gbon glory Ma kiesi eni pipe. Ma kiesi dada. Awon ni pipe. Yes. Kiesi ma wo eni dudu do sisi. Ma wo won o, ma wo won o. Yes. Nitori alaafia ni okun okunrin na. Sori ma yen. To ri pipe. Eni dudu ni ni Oluwa ni. En ti okere bale ni Oluwa ni. Ma kiesi. Wa ri pipe alaafia ni o pada keyin oro e ko itan o. Yes. Suba. Awon alare koja. Suba elese. Hey, enti odaju eniyan alailanu ika ti bibeli pe ni eniyan buburu yes oni o parupo oni won ma pa won rupo ni ijo ti won ijo ti parun o ba de anu se o tori pe won je eniyan buburu yes iran awon eniyan buburu ni o ke kuro iran awon eniyan buburu ni o ke kuro bibeli de o pe gan iberu de wa ni bibeli tori pe nto ba so yo pada se O le ma se loni o sugbon yo pada se bibeli ni oro Olorun ni agbara o de duro o de wa titi lai yes sugbon lati owo Oluwa wa ni igbala won awon olododo lati owo Oluwa wa Oluwa wa fura ara re lati owo re wa ni igbala won olododo eniyan iwo to duro de Oluwa iwo to wa pelu e iwo to duro ti iwo to ri lona e lati odo Oluwa ni igbala re ti wa Yes. Oni abo won ni igba iponju. Oni abo ni igba iponju oni lati beru. Eyin ti en wo uniform te ngba dua lowo lowo. To ba ti wa ni Olorun. To duro ti Olorun. To rin nu re. To se ife re abo re daju. Psalm 120 ati pade tan kawo. Psalm 125. Una won to ba gbeke Oluwa. Won da bi oke si oni. Teli kankan o le si die. Bi ko se ko duro lai lai. Bi oke nla. Bo se Jerusalem ka. Be ni Oluwa yi awon eyan re ka. Lati igba yi lo ati ti lai lai so duro de Oluwa e ka ti waju Oluwa yo si ran won lowo Oluwa ma ran won lowo yo go di san to ku won wa o ma dide ti o ma dide fun ina lowo won oba ma ti je wa ro fokan e bale o nje bo oba ma ti ro wo oko to fi jade fokan e bale o jade tori pe ina lowo wa dide fun o o fe se inawo ayare wa nja fokan e bale ina lowo wa dide won lo yo sikini o yo ran won lowo yes yo si gba won yo si gba won yo si gba won lowo awon eniyan buburu a gba won lowo awon eniyan buburu bo ti ki eniyan buburu ko plan to wo le succeed na la won le succeed so pe Oluwa yo dide igbara re yo wa be ni Oluwa wi yes yo si gba won la yo si gba won la nitori won gbekele nitori won gbekele ka bi ara fanoja tewo e bayi ti iwo ba gbagbo gbogbo to n doju ko tin fa erokero to fe mo je pada seyin lejo Oluwa loruko Jesu Kristi mo wi pe iran lo wa dide fun o o ni je pada seyin amen o ra ran lowo amen o kera gbale wa de se bi oba Jesu Oluwa wa amen o je ni aja gbo iri ka wonu adura ni ati bi te ti npe oko mi ni abi n bola kayo lati songo ibadan kini to lo se fun yin ma o dupe lowo olorun se bi aba tori omo mi
Lati saki. Kini ti Oluwa se fun yin? Nibi odun meji sey. Mo ti jade secondary school. So, o sa wa admission mi o ri. So ni April. E sa ni pe tamo ojo ayo sa. Mo wa ti April 19. So, April 19 yen ti koja. So, mo se tun ra mo igbagbo yin. So pe Olorun ni ja mi sile. O sa di April 22. Ọgbọ́n mi kan sa pe mi ni ti e mo gbọ́. Ba ni apon ati e list. O sa lo wo, mo ri pe ikọ mi wa nbe. Wow. So, e je ri se mo wa da ogogo Ola pada sodo na. Olorun so. Mo gbadura fun o. Okay. Mo je mo yin. Mo so da mo ti to ni so ro mo bi koko yin se wole sa. Mo sa ba le ni lori mo se pa. Arin bi ti mo se pa won ta mi. Owo ti mo se pa won ro ni. So mo sa ni ro ti le le. Mo ba gbe anointing oil. Mo sa fi. Mo tó jẹ́ padà ṣùgbọ́n lọ́rùn owó yẹn owó ìròyìn ẹ̀dẹ̀ lọ àti orí tó ń ta náà. Aleluya, mo gbàdúrà fún olórúkọ Jésù, ogun tó ṣẹ́ kò ní gbére mọ́. Nílé ẹ̀kọ́ rẹ wá sí àṣeyọrí, ìrànlọ́wọ́ á dìde fún ọ, Ọlọ́run á fún ọlọ́gbọ́n àti òye. Gbogbo ẹni tó ń gbọ́ ọ̀rọ̀ ẹ̀rí rẹ tó ń gbàgbọ́, ọ̀run á yà wọ́n lẹ́nu. Jésù, Olúwa wa. Sare wa gba igbala re o ko to pe mo gbadura fun iwo to nwo mi to de gbagbo pelu mi loruko Jesu Olorun ran lowo o ma ran lowo amen ti o ba gbagbo pelu mi to ba ra mi se loruko Jesu Olorun
rẹ dìde bi o ba gbagbọ so ba le sami loruko jesu o ma leri amen ja ti jo gbadura e o poruko jesu olorun iranlowo oju re ni mo wo o ya gbe mi dide so la du a o pa jesu o pa jesu o pa jesu amen Do not take by Rumi Bano. Call the deco party, all who are the free and the warming. Oh, yeah, draw. Oh, yes, oh, yes, oh, yes, oh, yes, oh, yes, so follow apete ma ni agbara laaro yi e mura mu nbo e pariwo oluwa o je ki owo anu re ko fa mi lowo soke o ya dua o pa jesu o pa jesu o pa jesu e mi o agaga wo je le se mo ni ti na ko le bo se ke ke ni ta ko le ja lai sa bu ni mo gbadura loruko Jesu olorin iranlowo o ma ran olowo amen fara pariwo oluwo gbe mi dide gbe iranlowo re dide fun me so da dua o Jesu o pa Jesu o pa Jesu loruko Jesu olorin iranlowo mo pe o so kale si aye awon iranse yi to gbagbo pelu mi to de le na owo won loruko Jesu iranlowo lo toke orun o ya ko be aye re wo amen ise re o ya ko dila amen olorin gbe dide o ya ko gbe odide amen o ba le sami meje mo ya we si mimo loruko Jesu o ya lo gbo wo gidi Olorun to po ni pa ti agbara mo gbadura ni oruko re bi iwo ba gbagbo o ti o fi enu re bere loruko Jesu o wa san ye amen o wa da olorun amen wa ra anu gba amen Jesu oluwa wa amen je ki apere gbagbo ko wa lowo e so mo pe osu pari ni e be ni osu ti pari a ma bo si me ni ola o de ma ni agbara me ola o na ni on the one so mo ma ya apere gbagbo yen si mo a o gbadura lori e mo gbagbe ola na ni Bethsaida bere 1 2 3 to rua palace ta fi ma gbadura ni ojojumo o ma ni agbara adura ni gba agbara o ki gba
mo de mo kankan daju adura re ma gba loruko Jesu amen adura re ma gba loruko Jesu amen olorun a be owo amen iyanu ma sele amen laaro lagba olorun a ma pade ni apete be ni eyin ti a jo se soji ni ari bi mo so fun pe ka pade ni apete laaro yi a o gbadura iyanu a de sele loruko Jesu ti Nazareti iyan ni kankan ta ba ti kuro nbe a ma pade ni gbopa ibo lati pade nbe ah ologun eru te ba ti debi gbopa yen Gabon Horn to wa ni gbopa gbogbo e te wa ni ologun eru eleyele e ja pade nbe laago mejila ka jo gbadu akansi adua ti a mbabo e ma gbagbe ka pade ka jo gbadua adua lo ngba agbara o ki gba loruko Jesu iyanu asele amen aha eni ti aselore ti o dupe bi olosa oko ni leru lo ni ah baba to ni Gabon Hall to wa ni gbopa lologun eru e mo won ri sugbon won wi pe ka ma lo hall yen lo fe ah mo gbe omi soke bi woli ti a fi se ran eni kene to ba fi aye gba woli lati gbadura to fi aye gba olorun ni inu aye re abi ohun ini re ami ma sele mo wi bi woli iran se yen ma din la Lord, call this add the book. Amen. Olorun a so di la. Amen. O ma fa ye bayi. Amen. Be ni yori. Amen. Yes, Oluwa wa. Amen. Ijo wa ni ilu Isanlu. Cedar Creek Golden Church. So wa ni Kogi State ni ilu Isanlu. Awon na won se so oru lati ojo Wednesday. O ma pari ni one. Be ni awon ma gbadura yen maju on the one. Ibo ni be wa ni ilu Isanlu. Legbe Saint Kizito's College. Egbe re gangan ni church yen wa eh o eyin te wa ni gbogbo e lo pade nbe ise agbara nsele won rohi in to sele maju ana yen mo pe be lo to ma ri maju eni so ti o ni maju ola o ma ni agbara ma mi se e loruko Jesu oro ra dayo amen wa se bi oba amen olorun wa dide fun lowo amen gbogbo e te je uniform men e te wo yin bi te wa mo gbadura bi oluwa ti nbe ti emi re wa ni waju oluwa eni ti emi du abolo ma daju lori e amen o ni fara gbofa amen o ni gbogbe amen loruko ni oni o ni gbogbe amen asita ko ni jeti re amen abolo ma daju amen awon to ba gbaran dada ni ku ori yanu loruko Jesus wa ri yanu amen gbo to gbo me sa me loruko Jesus abolo o ma daju lori e amen ogo ni ja o amen aye o ni mu o amen wa le se bi oba amen Jesus oluwa wa amen kono ba sile fun ebe adura ati ibere 070 4178 0219 ti olo ba fi si olokan lati se oko fun ise ranse yi ko number sile pa pa julo e mo pe ati wa le ipari osu ore majemu ti a ma nsan eloni 1000 naira iwo to lo ba fun lagbara lati se ju be lo awon kan so cd won ni ososu lati fi ran program yi lowo program yi ko gboro duro tori pe olorun lo program yi fun opolopo isi agbara mo de mo yi pe iyanu ati eri ti e o daju loruko Jesu so e mura ka jo gbadura adura lo ngba agbara o ki gba number wo lo ma se si ko sile 3032670285 Mustafa Solomon Moses lo ma gbe jade ni Fort Bank e ma gbagbe on the one osu majemu mi gangan la fe wo ni ola osu majemu osu ibi mi gangan la fe wo ni ola so o ni agbara pupo e ma mura ka jo pade ni headquarters oluwa lo pa lase on the 1 2 3 ni adura yen o ma nwaye ni headquarters gbare mu ide obi airport area ni ilu Ibadan to ba dore meji so pe o lo church baba se bi oba won gbe o wa be adura lo ngba agbara o ki gba e jajo gbadura awa ta mura fun Jerusalem July la ma gbera ni agbara Olorun loruko Jesu iyanu a sele amen ni iyanu ma sele amen e ka ma mura iwo to se fe dara po mura anfani ni fun opolopo eniyan awon kan be to lo ka dara pe o fe kan tele wa ti won mura tele abi te o wi pe akoko ye o covenant fun won abi boya financially ori po le die sugbon la ko Olorun tun fi aye sile fun o ja mura ka jo pade loruko Jesu adura re agba loruko Jesu amen mo na adura re ma gba loruko Jesu amen iyanu ma se laye amen o gbadura fun gbogbo eniyan
mo de ya pada gbe yen si mi mo loruko Jesus ohun ko ya si mi mo agba ro ko wonu e o ya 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 wonu e ko e bayi wa ya me lano wa ya me lano iya nu lo ro pa ra o wa ya me lano Olorun to ya Abraham lenu ni igba ti o ti dagba ti reti ati pin en ti David lenu o kan na lo ya Rebecca lenu Olorun kan na lo ya Elizabeth lenu o ya Hannah lenu Olorun yanu la nsin iwo e ma sey bi o ba gbagbo loruko Jesus Olorun yanu abe owo wa ni testimony e gare pare e gare dupo Olorun da soro re loruko yi wa lesa diga bere si mai ofa ko jade o ya gbina ona ra la lere ase wa ni testimony be ni yo yi Jesus Oluwa wa amen koju se nikan ko so fun pe emi gangan